الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الكلام على الله كما بعد نبي محمد صلى الله عليه وسلم. الحمد لله كبير بطانة تبطو وبنوناني كبار علي أنا كبار سابي النبي أمين الله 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 أمين apa wa mo duwa lo ma yo wa like amen mo sbi ala gbaye olo ta ba ke won amen online wa ti osaye ga bi eto ona ni pe nta lo nfe ona ni ka dupe aba to je ki oro wa o di ope ati dunu pa pa julo gbogbo el markazi yun al hakiki yun gbogbo àwọn amọ̀kàsí gidi àti gbogbo àwọn ẹni ọlọ́run àwọn alẹ́kẹ́wò tó dáa gbogbo àwọn ayé ẹ̀sìn tí ó jẹ́ pàápàá gbogbo mùsùlùmí lágbàáyé lẹ́kọ̀ọ́ nìlọrin ní gbogbo nàìjíríà iná ni wọ́n ò rí sọpẹ́ bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ní ọmọ bí tí wọ́n ti rírú ẹ̀ kí wọ́n mọ gbọ́ pé ó rẹ mùsùlùmí ọmọ ìyá wọn kí wọ́n sì máa ro kan tí ò dá sí i àbí kí wọ́n máa sọ tí ò ti ẹ̀ bá mu rárá ó kù púpọ̀ ká tó ṣùgbọ́n at last ọlọ́run ń jù wọ́n lọ ó sì borí ó sì sọ fún wọn pé òun ò gbàdúrà wọn erigbe arí nù wọn ìkọ́sí ní tàbí sílẹ̀ ni pé àfẹ́dúpẹ́ ni ó sì tó lọ́pẹ́ ó náà ní dídarí àáfàá wa àgbà bàbá wa aláyege tèmi sheikh habibullahi adam abdullahi lalori ọlọ́run ọba ara àwọn èèyàn pé èèyàn ju èèyàn lọ irú wọn ẹyọ kan ọlọ́run nípa wọn àwọn kan ń bẹ bí wọn bá kúrò láyé ìyẹmú tòmótì kọlùkùn kẹbíìr ẹgbẹgbẹrún èèyàn ní ó kú lára lómi àwọn àyè kan ń bẹ bí àwọn tí wọn bẹ ń bẹ bí wọn bá lè rí bákan àpé ò sí èèyàn mọ àwọn ibi táwọn máa rò pé dáwà ló lè dábẹ́ ò ló ti fẹ́ jẹ́ bí wọn àyè bá fẹ́ rí bákan ń bẹ kẹyìn kó fàdúrà àádá màárí màá sì mọ pé ọpẹ ló yẹ wá lórí mi pàtíkúlà ó ṣe mí lára ó rà mo tún jòkó yọkàn mo rò pé kí mo lè fún ọlọ́run tọ́lọ́run ó wò bẹ̀ tí ó fi fún ọba ilẹ̀ làfíà mo wá kí mo lè sọ fọ́lọ́run tí ó sì fẹ̀ ní làfíà kí mo lè ṣe o ọlọ́run wa aláàlérí ìlàbíọ̀ kẹta kún ké ọlọ́run wa ní kálábíà ní òde a tún wá ṣètò sí ilé nìyí. Kéde tu ani àti rafara hàn wọ́n yà pé mo lágbá kí n fò kásánmọ̀ kí n tó tàkìtì lọ lọ́lẹ̀ ní ìwọ̀n fásisì torí àdínú ẹ̀ láti tó lọ́n fẹ́ dúpẹ́ fọlọ́run ọlọ́run ní ìwọ̀n ní tí ó fọ mo ma òkìtì ta ó sì ta òkìtì mẹ́ta nira wọn ọpẹ́ làwọn wa ní ìwé bàbá wa aláìjẹ tún darí wọ̀lú yìí a tún wá jòkó rírà ga tẹ̀sírì a tún wá ṣe ọpẹ́ la fẹ́ fi online tọ̀sán yìí dú ó sì tó bẹ́ẹ̀ á jù bẹ́ẹ̀ lọ àmọ́ kò ní tó tó ọpẹ́ nídìí eléyìí lára ọpẹ́ náà torí ó bá rí bá mi náà á sọ online bá máa kẹ́dùn àbí ká máa ronú àbí ká máa banújẹ́ ó gbé ẹ̀yìn tẹ́yìn tọ́jọ́ ta ẹ ti ṣe mọ́tò gbígẹ́ ìsìn wa náà rò láyè yóò ṣeré kó lè lè bàrà àyà àyà àdá o mọ́tò gbígẹ́ ìsìn ẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ wí lẹ́ẹ̀kan sí i. Mọ̀ tó bí gáyé.
Wanurullahi yushiriku lili baraya. Wanurullahi yushiriku lili baraya. Aya adahu mutu bivaili. Inyata yati maso talaye. Kwa seni koko. Ala amu ikan daku jakubayi. Kwa ekwe. Wa si taban se wa gbe won be sin je ni wa gbe o to ma be sin je ni ko lo mo je won gba ro lo mo je won de so ama la gbe o na lo wi ladua ama la gbe won ni be sin je abi won o be sin je tele abi won ni be sin je ko lo je ki won de ti wa gbe won ma be sin je ni ko lo mo je won de a je pe ka wa gbe leri oro le on to so hun a je yi pe won o be sin je abi ta ìrònú tí wá bá yín abẹ́rẹ́ ìrònú kòkòrò ló pàjá ẹ tún wá lè sọrú yìí yìí pé ọwú yorùbá ní bàbá ń jà bí kákú kọ ìrí dúnà lè ti fi ìwúni wọn láì bí àfọ ẹhìn ọlọ́run mo ti mú wọn lọ kẹrẹ àkàfẹrún nítorí ti parí nìyíhùn pọnẹ káyì. Torí bẹ́ẹ̀ àyà àdáhù ẹ̀yìn ọ̀tá bàbá ọláhùn mi ló kọ orin yìí nígbà tí bàbá ṣẹ́ra dá mú un ṣe 40 years. Wọ́n sì tún wá bá bàbá láyé tètè nínú ó bá mú. Torí wọn ò rò pé ṣẹ́ra dá mú ó bá débi tó bá déhùn. Bàbá láyé tètè ní lágbàlọ́ ẹ̀mí yóò gùn fábàdà. Fúnra yín lọ́sọ̀ pé ó tó báyìí tí ì sì ṣe tààrẹ̀. Àwọn òbúyẹ kẹfún yín àmọ́ fúnra yín ẹ̀ bá tẹ́lẹ̀ débi yín pé yes confirm. Tẹ̀lé á yàtọ̀ pé àárẹ̀ àbòsí àbí wàhálà ó bàyín tẹ̀lé àwọn ọmọtọ̀rọ̀ kún nínú òdùnú pé ahẹ́n síkè náà iṣẹ́ ni ẹ bá a dé a iṣẹ́ ń bẹ́ ńlẹ̀ fún bàbá ẹnìkan ni ẹ ká máa sinmi ìwọ ni wọ́n ń ṣe tí ò bá mu àníkàn náà ń sàlékọ́ àlàáfíà fún wọn ìlọ́pọ̀ àlàáfíà láàmà àtọ̀rọ̀ fún onírú wọn. Ẹnìkan sábà bàbá ọlọ́run fún àtàmì àìpẹ́ bàbá ẹ máa sinmi ìwó ló yẹ ká lọ tá àti ìwó ni ò yẹ ká lọ tá à ń lọ. Bíbí bàbá ṣáà bí ìwà lọ mẹ́wàá sí mẹ́wàá wọ́n ti yẹ ogún lẹ̀ wọ́n ti yẹ ọgbọ̀n kalẹ̀ tó lọ. Àníkan wọn lálàáfíà òun yẹn ká máa sinmi. Ọlọ́run ò ní ìtayà wọn. Àwọn náà ti ní ìtayà ara wọn. Àlékún àlàáfíà kẹ́kẹ́ kílẹ̀ ń wí àwọn tí wọ́n á pé wọn ò lè sọ̀rọ̀ ní ọmọ ẹ̀ náà kọ́ ló lè sọ̀rọ̀ wọ́n máa sọ wọ́n sì máa di ṣe. Àyà àdáhù mú tún bí gèzè ń yí. Àyà àdáhù mú tún bí gèzè ń yí. Tọ́ ẹ pé ẹ lójú tì ní ẹ̀kẹ́ sá lọ ni. Ìjọba pé iṣẹ́ àbí wúwo ọ̀lú ayé kẹ̀sì péréje kan ní ayé dà ẹ tún wá wà ń lò. Bẹ́ẹ̀ bá ti wá lè sá lọ ẹ yáa sọ̀rọ̀ gbọ́dọ̀ ìtura bẹ́ẹ̀ bá wá lè ṣèyí òní ọmọ àkẹ́ni. Ẹ̀yin ọ̀tá rẹ̀ mú tún bí gẹ̀ẹ́sì ń bàbá tuntun dé. Ọ̀gá òhò ẹ̀ ni ó wọ̀ lú. Àtẹ̀sí tún ṣe lé nìyí. Wọnú rò lọ ìyí ló ṣeré kò lè lè bá wa yá. Wọnú rò lọ yá. Ìmọ̀lẹ́ ọlọ́run ti yọ sí gbogbo ayé káì ọ́ ti máa rò pé tẹ̀sí ìbò ní ti àṣírẹ́dẹ̀ ìbò ní ti àṣírẹ́dẹ̀ náà náà tó ń ṣe lọ yìí. Torí bẹ́ẹ̀ ìmọ̀lẹ́ ti dé. Ó ti dé, ó ti dé. Ṣé wàá bí ìbò ti dé. Ó ti dé. Ẹ yanu abára yín. Abára wọn nìyí ni. Abára wọn nìyí ni. Ṣé àbíbù ti dé? Ó ti dé, ó ti dé. Bàbá ṣí Ádámù ṣe wàhálà ju káwọn kéèyàn má lè ṣàdúrà fún nǹkan wọn. Bẹ́ẹ̀ bá fi dùnú kawo lówó yóò kà tiẹ̀. Ẹni bá mọ tó ń pè ṣé Ádámù tó sì mọ wàhálà tó sì mọ tó ń pè mọ tó náà bá ń ṣe déédéé báyìí. Yóò mọ̀mọ́ yìí pé ha irú eléyìí lọ́nà ìkàdé ó bàjẹ́. Ẹ̀yin ìka yìí. Ṣé àbíbù ti dé? O-N-N, O-O-N, ti dé. Ó ti dé, ó ti dé.
ọmọ ìmọ̀lẹ̀ ti dé. Ó ti dé, ó ti dé. Bàbá wọn ti dé. Ó ti dé, ó ti dé. Ọ̀gá wọn ti dé. Ó ti dé, ó ti dé. Kòbókò wọn ti dé. Ó ti dé, ó ti dé. N ti ń dá wọn láyà ti dé. Ó ti dé, ó ti dé. Òkùnkùn para da o. Para o, para o. Àlá, àlá. Bàbá wa lọ́gá wọn. Bàbá wa bàbá wa lọ́gá wọn. Bàbá wọn lọ́rẹ́ wa. Bàbá wọn lọ́mọ wa. Àlá, àlá. Bàbá wa lọ́gá wọn. Ọ̀gá wa lọ́gá ọ̀gá wọn. Lọ́gá ọ̀gá wọn. Àmọ́ bàbá tí wọ́n lọ́mọ tí wá. Àlá, àlá. Bàbá wa làgègè. Bàbá wa ẹ̀káàbọ̀. Bàbá wa ẹ̀káàbọ̀. Bàbá wa ẹ̀káàbọ̀. Àlékún àlàáfíà fún bàbá wa làgègè. Àlékún ẹ̀mí gígùn. Bàbá wa làgègè. Bàbá wa làgègè. Bàbá wa làgègè.